ọkùnkùn jí ọ̀rọ̀ wo láti pẹ̀lẹ́pẹ̀lẹ́ yanjú tí o bá ṣe pé ọpẹ́lọpẹ́ bẹ́yà ọkọ mi ẹ̀rìn sásìkò tó kọ́ rẹ̀ fún mi lẹ́yìn fẹ́ láti sọ. Ojú torí olówó ìka ẹjẹ́ ìbùrẹ́ ìbùrẹ́ ni àwọn olùkẹ́bẹ̀ ẹjẹ́ ìbùrẹ́ ẹjẹ́ ìbùrẹ́ olùkẹ́bẹ̀ ìbùrẹ́ tó wà lábẹ́ yẹn òun ni wàá jẹ́. Ẹ mọ̀ pé ó ló wà nù ẹ̀ ẹ̀ tẹ̀ sí pé wá bíbá yìí. èmi Àyìndé wọn rí owó yín rí bá kì í sì gbé wá. God Olúwa o. abẹ́ni tójú ọ̀pá tó ń ọ̀pá ìyá ní òpó ń tọ̀hún o dákun mọ́ wíwá lóògùn ògbé pósí dání o tó lo gíláàsì lójú. mo fa aṣẹ bóyá ń lọ ń gbòòrò ọmọ máa já yín lọ yín ló ń ṣẹlẹ̀. wọ́n ní ṣọ́ọ̀bù bọ̀ máa wáyè lọ́jọ́ kan máa wá kí ẹ máa wọ̀rí very soon máa wá mi kò tẹ̀ sí miss ọ̀rẹ́ mi. ṣé owó tí mo lose báyìí sí torí pé mo ń describe ọ̀nà fún ẹ lásán torí pé mo ò mọ ilé ọ̀dọ̀ mi rí látọjọ́ tó ti wọ́n láyé ẹ̀. wọ́n lọ́rọ̀ rí ọ̀gbẹ́ bọ́ bẹ́ẹ̀ ni kò gbé tutù Orí Olówó lórí rẹ tó gbé wálé ayé